máa bá ọ délé máa tún kọrin sí i, máa bá ọ délé máa tún kọrin sí i. Àwórí nílé fàdà rẹ, máa bá ọ délé máa tún kọrin sí i. Ọpẹ́yẹmí ó máa kú ọdún o, kórí jẹ́ ọpẹ́ láyé kó ṣe mí sí tọwọ́tọ́ ọmọ táláyé ikú tí wọ́n ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ọmọ oṣù kẹwàá nínú ọjọ́ kẹwàá wá náà ní gbogbo tó bá dáwọ́lé kó mọ̀ yọrí sí rere láṣẹ Lédùmarè ọba. Àwórí ìlà Àwórí ọmọ akẹ́sàn o, oko akẹ́sàn sani iye ọmọ lọ́kọ tó ní stẹ́rìn, ọmọ wájú ọlọ́kọ tí ń ṣòwò, ẹ̀yìn kùlé ọlọ́pàá máa ṣe èjìgbára lẹ́kẹ́. Mo gbọ́ gèdègèdè ọlọ́kọ tí wọ́n tán yẹbẹyẹbẹ lójú omi ni, ẹ̀yìn lọ́mọ káfọ́ ọgbà wa káfàdẹ̀ wa kádópanu kàtúwá dàjẹnu káwá gbọ́ gèdègèdè ọwọ́ wakọ̀ délé stẹ́rìn. Àgbẹ̀ bí ayé ní ọmọ àgbẹ̀ bí ọ̀run nílé bàbá tó bí ọlọ́mọ ni.